sọ́sí. Bàbá bẹ́ẹ̀ ti rí náà ní ìṣesí. Lọ́kàn yóò balẹ̀. Àṣẹ o, àṣẹ sí. Ọjọ́ ẹ̀yẹ ọ̀rọ̀ ọmọ pọ̀wọ̀ náà lè. Àríkẹ́rì ẹ̀rẹ́ mi. Ọmọ ọmọ tó jọ mẹ́ta. Ẹ̀rọ ra wò. Ara àjílẹ̀ yéèrè. Ayọ̀ ọlọ́yẹ̀ ọmọ ọlọ́yẹ̀ mọ yín. Ìjẹ́ mẹ́kún níbà ẹlẹ́bí ọ̀yẹ́ fẹ́ ọmọ ọlọ́yẹ̀ mọ yín. Òkú àyà ìjà ọmọ ẹkún níbà. Ìjẹ́ àyà ẹlẹ́bí ọ̀yẹ́ fẹ́. Nílé ọlọ́yẹ̀ ọmọ ọlọ́yẹ̀ mọ yín. Òjò kì í para ìdílé ìdè ẹni àbísọ ẹ lọ ẹ pa ìyá ló gbọ́ mẹ́kún tó tọ̀ yọ lé wa. Ìjìbá mẹ́kún dé ewúrẹ́. Adé ò mọ̀ ojú ẹkùn ń bá ní lẹ́rù jojú ewúrẹ́ lọ. Ara àjìlè jẹ́mọ̀ lọ́kọ rẹ̀ ọmọ aṣọ ìyẹn tán kó tó tó ọmọ ẹlẹ́rìí ìyẹn fẹ́ ló fi ọ sílé. Títà ràn lọ́jà tó kó gbogbo owó rẹ̀ fẹ́lẹ́mi. Ẹlẹ́mi ń kawó olóbì sọ ẹ̀sọ́ fọlọ́bì ẹni bí owó gbé wá ńlọ́wọ́ bá lọ ìyá lò ọmọ lọ́yẹ̀ wọ̀nyí. Àjílẹ̀ ìjèrè àyà ìjìbò. Ọ̀kọ́fà rẹ̀ nù. Àyà àjílẹ̀ ìjèrè o. Àyà àjílẹ̀ ìjèrè o. Lẹ́lẹ́bí ọ̀yẹ́ fẹ́ o. Àyà àjílẹ̀ ìjèrè o. Ọ̀gá rẹ̀. Ó kọ́fà rẹ̀ lẹ́nu. Ó kọ́ ìwà rẹ̀ lọ́sọ̀rọ̀. Àwọn ọmọ rẹ̀ ń kọ́. Bóde ti yélé. Òun náà ni ó gbé wá. Bá a ti parí ọ̀rọ̀ náà lọ́dún yìí. Ọ̀gá rẹ̀. Bàbá kẹ̀sì wa mọ̀ wo èmi ti fẹ́ mọ lọ náà lẹ́ẹ̀dẹ́ yìí. Ọ̀gá rẹ̀ báńkì ọkọ rẹ̀ o sì bá ń káwọn ọmọ rẹ̀ náà èyí ṣe kò sí kìkì. Mo fi yín lẹ̀ o. Èmi ò mọ ní tẹ́ẹ̀jọ́ sọ àwọn tí wọ́n bá bọ̀ sọ jóyè ọdún wọ́n ṣe sọ́nà. Ọ̀gá rẹ̀. Mọ́tò yẹ̀ ń bẹ afi sí o. Ìwọ̀n mi yé. Bóòlù. Ọ̀sẹ̀ àdé báyìí dé oṣù àdégbòdì jù bẹ́ẹ̀. Ọkọ̀ ń fà.